kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Lekaroyin bayi ni ko ni le for TV na ma so nipa ile iwe ni le Yoruba wa ni bi bayi ni bi ti won tin kan omo wi pe ki won lo sile ki won si ba won obi won so wi pe egbe PDP iyun egbe oni agbohun ni ki won dibo fun ninu dibo tun bo lowo lowo won so wi pe nise ni egbe APC o ti mu aye ko le koko mo won o si mu inira ba orilede Nigeria won ni pe asoko ti to lati ti won jade kuro gege bi awon ti won di pataki mu ni orilede yi asiri olukan na ti awon omo na bi won tin korin ti won so wi pe Daddy, Mommy, PDP, Nike, Dibufun. I just have for any form of video, no, Nick Patuo. And yes, share your to Abikoto, Ebawa Dasi. Only talk as mommy as daddy to a bad day. Only pay Daddy, Mommy, PDP, Daddy, Mommy, PDP, Daddy, Mommy, Daddy, Mommy, PDP, Daddy, Mommy. Oruko temi ni omo mi dada e ma wo ile fo TV.